ẹ kásán sóyè tẹ́lẹ̀ ní lóyè tó wà sọ́tẹ̀ èmi ọmọ yìí náà ni onídàmọ̀ láti gbé máa ń pè ní àmọ̀ pé ẹjọ́ ẹ má gbé kúrò ìbẹ̀rẹ̀ nìkan máa gbé sí ní ojoojúmọ́ ẹni tí a ní fún yín lóyè tó lónìí ni àǹtí ayọ̀mídé ẹjọ́ àǹtí ayọ̀mídé ẹ bá dá ọkọ yín fún àwọn ará ilé àti ibi tẹ́tù ẹ kásán ẹ̀yà ará ilé orúkọ ti tèmi ni sàlàkọ ayọ̀mídé ọmọ ìbàdàn ọmọ ṣùwàgbé bẹ̀rùn ókè àǹtí ayọ̀mídé ẹ ṣe ta pé tí ẹ wá ìbéèrè ta ní fún yín lóyè tó lónìí ni wípé wọn ní pé kẹ mú nínú ìfẹ́ òtítọ́ tàbí kí ẹ mú owó àti mọ́tò ẹjọ́ èwo lẹ máa mú ní méjèèjì ẹ kí lẹ pè inú wa àti inú owó mọ́tò àti ìfẹ́ wà lẹ́dàá-láì kò ní dáfáyé fẹ́ ìfẹ́ kò ní dáfáyé fẹ́ ìfẹ́ dúkú ti pẹ́ o ìfẹ́ ti tèmi dúkú ti pọ́ ti yàwé ẹ̀ dànù yàwé ti tèmi owó ni kókó àti mọ́tò àǹtí ayọ̀mídé kí ló dé tí ẹ fi mú owó àti mọ́tò ìdí ni wípé ṣe rí ìfẹ́ tẹ̀ wò yẹn ìfẹ́ a máa panilẹ́kún a máa sọ ní dúró rẹ̀ láàrin ọjà sọtìyẹ yẹ rí mọ́tò àti ilé títí láíláí ni ọlẹ́tàláì kò lè panilẹ́kún ìrẹ̀lẹ́ sọ ní dúró rẹ̀ ọlọ́run gbọ́ owó ni kókó àti mọ́tò ọ̀rọ̀ lẹ́tí pé lẹ́nu àǹtí ayọ̀mídé ó ní pé ìfẹ́ a máa panilẹ́kún a máa sọ ní dúró rẹ̀ ṣùgbọ́n owó àti mọ́tò kò lè panilẹ́kún rárá nínú ọ̀rọ̀ tẹ sọ tó wà níbẹ̀ a máa rira ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún máa pàdé ní ọjọ́ mìíràn àǹtí onídàmọ́lá ìgbà wá ní kí wọ́n gba kọ́kọ́rọ́ ilé àti kọ́kọ́rọ́ mọ́tò a sọ wípé a fẹ́ fún inú mọ́tò tàbí ilé a kò fẹ́ fi ọ̀rọ̀ wáyé lẹ́nu wò ní lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ayé ni a ló fẹ́ fún yín mọ́tò fún mi nílé fún mi mọ́tò gbogbo látòyí di ìbàdàn owó mọ́tò wà sẹ́kọ̀ọ́ wọn fún mi lọ́wọ́ fún mi lọ́wọ́ mọ́tò àti ilé ọmọ ẹni fún mọ́tò àti ilé ọlọ́run gbọ́ máa pa yín ọlọ́tẹ̀lẹ́ máa pa yín ajé gbọ́ máa pa yín nǹkan tó bá sọ́dọ̀ ní nǹkan máa gbọ́. Mo dáhùn iye kébì náà ti wo gbogbo ojú wọn látàrọ kí n fún mi kọ̀ bójú wọn látàrọ àti ẹni tí mo bá sọ̀rọ̀ látàrọ àti ó kò nà ọ́ mà ojú má rí ibi gbogbo ara lògùn ẹ̀.